Ogbomoso Cradles Carnival 2024. Experience culture at its best. Mo kí yín o, gbogbo ẹ̀yin ọmọ Ogbomoso nílé àti lóko. Orúkọ mi òun ni Ọba Gandhi Afọlábí Ọláoyè Orúmọgẹ̀gẹ̀ the third, the Ṣọ̀ún of Ogbomosoland. Mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo yín wípé kí ẹ wá ilé ní oṣù kejìlá ọjọ́ 19 títí dé 23 2024 fún Ogbomoso Cradles Carnival. Eléyìí á jẹ́ àǹfààní fún wa, fún àjọṣepọ̀, fún ìkíni àti fún àwọn tí ẹ pé àìtí rí fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọdún, kí gbogbo wa ká lè jọ ṣe àṣepọ̀ fún ìgbéga fún ìlú wa Ogbomosoland. So à ń rọ gbogbo yín wípé kí ẹ jọ, kí ẹ wá, kí a jọ ṣe àjọṣepọ̀ yìí. Ogbomoso Cradles Carnival tí a fẹ́ ṣe ní ọdún yìí, ó máa wà fún ìdàgbàsókè ìlú wa. Ó máa jẹ́ kí àwọn ọmọ ìlú wa tí wọ́n wà ní ẹ̀yìn odi kí wọ́n lè wá sílé. Ó máa wà fún ìdàgbàsókè ọrọ̀ ajé ìlú yìí, tó jẹ́ pé àwọn olówó kéékèèké, àwọn olówó ńláńlá gbogbo wọn á lè ta ọjà wọn, àti àwọn tó jẹ́ pé wọn ò tí ì wá sí ilé fún ọ̀pọ̀lọpọ̀ ọdún àti ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, wọn á lè ní àǹfààní láti wá rí i pé ìlú Ògbómọ̀ṣọ́ ó ti yàtọ̀. Ó ṣe pàtàkì fún àwa ọmọ Ògbómọ̀ṣọ́ nítorí pé carnival tá fẹ́ ṣe yìí ó máa ní unity fún àwa ọmọ Ògbómọ̀ṣọ́. Ó máa kó gbogbo wa pọ̀, and ìgbádùn ní fún wa. Àwọn oníṣòwò wọn á lè ta ọjà wọn, àwọn oníṣòwò kéékèèké, àwọn oníṣòwò ńláńlá, àwọn tí wọ́n ní ibi tí ẹ pé àwọn èèyàn máa dé sí, gbogbo wọn. Ìgbà yìí ìgbà tí ó máa dá ní fún gbogbo wọn, nítorí àjọṣepọ̀ tí a fẹ́ kó ṣẹlẹ̀ ní àsìkò yìí láàrin àwa ọmọ ìlú wa ó pọ̀ gan ni. So à ń rọ gbogbo yín wípé kí ẹ wá, ní ẹ ṣì máa fi àyè sílẹ̀ láti wá fún this Cradles Carnival. Èmi Gandhi Afọlábí Ọláoyè Orúmọgẹ̀gẹ̀ the third, Ṣọ̀ún of Ogbomosoland, mo fi àṣẹ sí, mo dẹ̀ fi òǹtẹ̀lú wípé Ogbomoso Cradles Carnival 2024 eléyìí tí a kọ́kọ́ fẹ́ ṣe, ó máa wáyé, ó dẹ̀ máa di ṣíṣe. Reconnect with your roots. Explore Ogbomoso's historic landmarks and cultural sites. Get ready to experience rich cultural heritage, delicious local cuisine, amala, gbegiri, and more. Vibrant entertainment, music, dance, masquerade displays, thrilling sports, golf competition, and more. Warm hospitality. Join us. Date 19 to 23 December 2024. Chief host, His Imperial Majesty Ọba Gandhi Afọlábí Ọláoyè Orúmọgẹ̀gẹ̀ III, Ṣọ̀ún of Ogbomosoland. Join us at the Cradles Carnival for an unforgettable adventure. We can't wait to see you there.